má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú gọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí. Good afternoon and welcome to the Midday News. I am Kayode Adebayo. The Independent National Electoral Commission has stated its resolve to go after those who sponsor electoral offenders in the country. The INEC chairman, Professor Mahmood Yakubu, disclosed this in his opening remarks at a retreat on the Ekiti and Osun off-cycle governorship elections in Lagos. He said the step became necessary because those who snatch ballot boxes or falsify election results are unlikely to be candidates in such elections, adding that if the sponsors were not arrested, electoral malpractices will continue. He listed some of the possible challenges of the 2023 general elections to include voter population, number of polling units, security considerations, and election personnel. The INEC boss also said the commission will consult with the Abdul Salam Abubakar-led National Peace Committee ahead of the commencement of campaigns by political parties, noting that the enormity of the elections requires extensive consultation with all stakeholders. The Osun State chapter of the All Progressives Congress has faulted the state chapter of the People's Democratic Party over its reactions on the report of an election monitoring group, IAGA, on July 22 Osun governorship election. A statement issued by the media advisor to the state chairman of APC, Kola Olabisi in Osogbo, the state capital, expressed surprise at why PDP has been uncomfortable with IAGA's report. While admonishing Osun PDP to give peace a chance, the statement explained that as a product of the rule of law, APC will continue to exercise its right to seek justice in the court of law. The People's Democratic Party in Osun State had earlier dismissed the report by the election monitor, IAGA, as a non-issue. It will be recalled that the civil society organization, the Youth Initiative for Advocacy Group and Advancement, IAGA, had pointed out some alleged anomalies in the July 16, 2022 Osun State governorship election. The executive director of IAGA, Mr. Samson Itodo, revealed that some issues in the Osun election affected the processing of results on the Herald platform, which he noted was targeted at providing information. According to Itodo, the Osun election, 87 results were not processed on the Herald due to some issues. The statement added that it is the right of the APC and Governor Yetola to seek for justice in the court of law. Importantly, ending strikes permanently in universities. Deputy British High Commissioner to Nigeria, Ben Billy Jones, says King Charles III will strengthen the relationship between the United Kingdom and Nigeria. Billy Jones made this known during a news conference following the death of Queen Elizabeth II, who passed on September 8, and the ascension of the new King Charles III. He said that King Charles III was vested in Nigeria personally, noting that he shared the common interest and passion the Queen had for the country. The King had visited Nigeria many times, with his recent visit coming in 2018, and this showed that he has a strong relationship with Nigeria to expand the relations between both countries. The call for the creation of state police across the country, governors and traditional rulers from the northern part of the country, calling on the federal government to accede to the demands of Nigerians in order to find lasting solutions to the security challenges bedeviling the country. Those who spoke with OSBC News on the issue noted that though the northern leaders have dragged it for so long, yet better late than never. Oluwatobiloba Odunuga has the details of the report. The call for the creation of state police has been on for a long time. It became more heightened when the issue of insecurity, especially in the northern parts of the country, seems to be getting out of hand, and the perceived inability of the federal government to put a stop to it. Ironically, the leaders and people from the southern part of the country have been at the forefront of the call, when their northern counterpart seems not to be buying the idea of state police. The southwest leaders created the Amotekun Corps to protect the lives and properties of the people of the region. However, the recent report about northern leaders and monarchs showing their weight behind the creation of state police, many Nigerians see it as long overdue. Speaking with OSBC News.
and which it will be subject to the State House of Assembly to look into it and to give the rule, the power to the State Assembly to establish, to give the governor. Fears expressed by Nigerians about the possible abuse of state police by the governors. We are long overdue for it. But what we should do is that if you are going to have a state police, who will fund it? Is it the state that does not have enough money to pay salary of the civil servant, or the federal government? So these are some of the things that are going to be a challenge. But definitely, in the next 1 or 2 years, state police will become a reality. If we have a state police, people are afraid of them being used for political gain, for the political intimidation, harassment, oppression. But if we can orientate our people and let them know the basis upon which they are being established or formed. A warning of a looming health crisis in the country after devastating floods with 33 million people affected last 2 months. Rescue and initiatives in southern Sindh province with at least 9 deaths. It's been more than 2 months since the floods began, and yet across Pakistan, thousands of villages are still submerged, leaving countless families displaced. Scores of dengue patients have been treated, but there are fears the situation is only going to worsen in the coming weeks. Meanwhile, UN Secretary General Antonio Guterres expressed concern about the situation during his visit to flooded areas where he met in Sunday's election. Madalena Anderson's center-led coalition looks set to narrowly lose a bloc of right-wing parties, 176 seats to 173, with 99% of the votes counted as moderate party leader ULF Kristersson is now expected to form a government. The standard practice in Sweden is that the final result is still to be confirmed after a recount. The bloc includes the far-right party that has campaigned against rising gang shootings. But despite this, Ms. Anderson accepted defeat at a news conference and said she will officially resign today. The close-fought election campaign was dominated by gangs, immigration and integration issues, as well as soaring electricity prices. Ms. Anderson was the Nordic nation's first female prime minister when she took office last year. She quit on the first day before returning soon after. And that ends the midday news on OSBC TV. It was edited by Babatunde Olatipo. Please join us at 3 for the safety. ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ìjà omi, ẹ jẹ́ ká ṣàmì lọ́dún a ò ní ìjà omi. Àfọwọ́fà ló kọnu ṣẹlẹ̀ oníyàlé, àwọn tó kàn ló kàn lọ́lá Olúwa ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ̀ o everybody ẹ̀ wá gbọ́ òye, ìkìlọ̀ rẹ̀ o everybody ẹ̀ wá gbọ́ òwà, ṣe ti gbọ́. Má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ká tó lágogo, ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́, ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tantan, rédíò ń lágogo, ẹ jẹ́ ká jọ ṣe, kò ní sómìyálé. Ṣẹ́gbọ́n ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà, ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà, ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì, ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá.
ẹ káàsán ìròyìn ọjọ́ kan rí làwọn afúnni Mojíbọ́lá Káyọ̀dé ọ̀kẹ́ lórúkọ mi. àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè INEC ti sọ di mímọ̀ pé òun ti ṣetán láti gbégbóná pẹ̀lú àwọn tó máa ń ṣonígbọ̀wọ́ àwọn tó máa ń pàkúta sétò ìdìbò. alága àjọ náà ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu tó ṣàlàyé yìí nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ níbi àpérò kan tó dá lórí àbájáde ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì àti tọ̀ṣun èyí tó wáyé nípìnlẹ̀ Èkó. òní ìgbésẹ̀ náà ṣe pàtàkì nítorí pé àwọn tó máa ń jẹ́ àpótí ìbùgbé kì í ṣe olùdíje pé tájò òun kò bá fún àwọn tó ń ṣe onígbọ̀kalẹ̀ àwọn tó ṣeé ṣe kó jẹ́ ìpèníjà fún ètò ìdìbò ọdún tó ń bọ̀. nínú èyí tó ti tọ́ka sí iye àwọn ibùdó ìdìbò, ètò ààbò àwọn òṣìṣẹ́ ètò ìdìbò àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. ọ̀gá àjọ INEC náà ní àjọ òun yóò kàn sí ìgbìmọ̀ pẹ̀tùsáwọ̀ lábẹ́ ìdarí Abdulsalami Abubakar kó tó di pé àwọn ẹgbẹ́ òṣèlú yóò bẹ̀rẹ̀ ètò ìpolongo wọn. ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun ti fojú láìfiwé ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ yìí látàrí àti ẹgbẹ́ PDP kọ sí àkọsílẹ̀ ikọ̀ olùtọpinpin ìbò yágà lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tó wáyé lóṣù keje ọdún yìí. àtẹ̀jáde kan tolùdámọ̀ràn ètò ìròyìn fálága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí Kọ́lá Ọlábísí fi síta lóṣogbo ni ohun ìyàlẹ́nu ló jẹ́ pé ọkàn ẹgbẹ́ òṣèlú PDP kò balẹ̀ mọ́ látàrí àkọsílẹ̀ ẹ̀kọ́ ìyágà lórí àbájáde ìbò náà. ẹgbẹ́ òṣèlú APC tó ẹgbẹ́ PDP láti gba àlàáfíà láàyè ṣàlàyé pé òun kò ní jámi lórí fífi ẹsẹ̀ òfin tọ ọ̀rọ̀ náà láti rí pé ìdájọ́ òdodo jọba nígbẹ̀yìngbẹ̀yìn. ṣáájú lẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ yìí ti ní kò sọ̀rọ̀ nínú àkọsílẹ̀ ikọ̀ ìyágà nípa àbájáde ìdìbò náà. àárọ̀ ti pé ṣáájú ní ikọ̀ ìyágà ti tọ́ka sí àwọn kùdìẹ̀kudiẹ tó kẹ́fín nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí. alámòjútó ikọ̀ náà ọ̀gbẹ́ni Samson Itodo sọ di mímọ̀ pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó ṣe ìdíwọ́ fún èsì ìdìbò láwọn ibì kan. àtẹ̀jáde náà ní ẹgbẹ́ òṣèlú APC àti gómìnà Adégbóyèga Oyètọ́lá lẹ́tọ̀ọ́ láti wá ìdájọ́ òdodo nípasẹ̀ òfin. mínísítà kejì fọ́rọ̀ epo petrol Tim Presiva ti tẹnumọ́ ìpinnu ìjọba àpapọ̀ láti ṣàgbéǹde ibùdó ìsọ epo dọ̀tun tó wà nípínlẹ̀ Rivers títí oṣù kejìlá ọdún yìí. Silva sọ̀rọ̀ ìdánilójú yìí lópin ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìjọba èyí tààrẹ Muhammadu Buhari. ìsọ epo dọ̀tun ọ̀hún tó máa ń pèsè ẹgbẹ̀rún lọ́nà ọgọ́ta àgbá epo lójúmọ́ yóò bẹ̀rẹ̀ iṣẹ́ padà títí ìparí ọdún yìí nígbà tó ní iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí àti ṣàgbéǹde àwọn ibùdó ìsọpọ̀dọ̀tun tó wà ní Warri àti Kaduna. ó ṣàlàyé síwájú sí pé iléeṣẹ́ òun ti ń ṣiṣẹ́ yípo ọjọ́ láti rí pé ohun gbogbo dúró re títí ìparí ọdún yìí. ikọ̀ adarí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU ti ṣèpàdé pẹ̀lú ìgbìmọ̀ àwọn gíwá fásitì àtàǹbàbà ìsàlẹ̀ ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè yìí látàrí ìyanṣẹ́lódì tẹgbẹ́ ASUU gùn lé. ìròyìn fi yé ni pé ikọ̀ pẹ̀tùsáwọ̀ tẹgbẹ́ àwọn bàbá ìsàlẹ̀ ilé ẹ̀kọ́ fásitì gbé kalẹ̀ ló pe ìpàdé ọ̀hún. àrígbọ́pẹ́ lára àwọn ọmọ ìgbìmọ̀ pẹ̀tùsáwọ̀ náà ni bàbá ìsàlẹ̀ tẹ́lẹ̀ rí fún fásitì Calabar sẹ́nẹ́tọ̀ Nkechi Nwagogo, gíwá tẹ́lẹ̀ fún fásitì Maiduguri ọ̀jọ̀gbọ́n àti gíwá tẹ́lẹ̀ rí fún fásitì Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Bámiró tó fi mọ́ àwọn míì bẹ́ẹ̀. iléeṣẹ́ àjọ tó mójútó ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè NBC nípàdé ọ̀hún ti wáyé níbi tí wọ́n ti jíròrò lórí ohun gbogbo tẹgbẹ́ ASUU béèrè fún àtọ̀nà àti fòpin sí ìyanṣẹ́lódì náà. igbákejì aṣojú orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà Ben Ilewele Jones yóò tún ṣàna bí okùn ìbáṣepọ̀ láàrin orílẹ̀‐èdè yìí àti ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò ṣe yí dẹ́ndẹ́ sí i. Lewele Jones sọ̀rọ̀ yìí níbi ìpàdé oníròyìn kan tó wáyé lánàá lẹ́yìn ìpapòdà Queen Elizabeth kejì ẹni tó jáde láyé lọ́jọ́ kẹjọ oṣù yìí. Elizabeth kejì ní sí orílẹ̀‐èdè yìí ní King Charles kẹta náà ní fún ilẹ̀ yìí. àwọn rántí pé ọ̀pọ̀ ìgbà ní King Charles ti ṣàbẹ̀wò sórílẹ̀‐èdè yìí èyí tó gbẹ̀yìn ní àbẹ̀wò orí ọdún 2018 èyí tó ń ṣàfihàn ìfẹ́ tó ní fún àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin orílẹ̀‐èdè yìí àti ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́ka àgbógbòòrò ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè méjèèjì. àwọn gómìnà àtàwọn orí adé lápá àríwá ilẹ̀ orílẹ̀‐èdè yìí
lórí àti wójútùú sí ìpèníjà tó ń kojú ẹ̀ka ètò ààbò. Àwọn tó bá ikọ̀ iléeṣẹ́ yìí sọ̀rọ̀ ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn adarí apá àríwá ilẹ̀ yìí kò tètè sọ̀rọ̀, síbẹ̀ àkókò tí wọ́n sọ̀rọ̀ sí kò tí ì pẹ́ jù. Olúwatóbilọ́ba Òjùnúgà lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀ látẹnu Kámi Abdulrahim. Fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀, ìgbésẹ̀ yìí ṣe kókó nítorí bẹ́tò ààbò ṣe ń dẹnu kọlẹ̀ ní pàtàkì lápá àríwá orílẹ̀-èdè yìí tí nǹkan ti fẹ́ bọ́ sórí. Bẹ́ẹ̀ lápá ìjọba àpapọ̀ kò fẹ́ ká ọ̀rọ̀ náà mọ́ láti fòpin sọ̀rọ̀ ètò ààbò tó ti ń yípọ̀ lẹ́kùn náà. Àwọn aṣáájú àti àwọn èèyàn gúúsù ilẹ̀ yìí ni wọ́n kọ́kọ́ gbé ìgbésẹ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ nígbà táwọn ojúgbà wọn lápá àríwá ilẹ̀ yóò rí ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó ṣe pàtàkì. Àwọn adarí lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí ṣàgbékalẹ̀ ikọ̀ elétò ààbò tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn láti máa fi dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ẹkùn náà. Wàyí ò lẹ́nu lọ́lọ́ yìí níròyìn kan gbòde kan nípa báwọn adarí lápá àríwá ilẹ̀ yìí àti àwọn orí adélẹ́kùn náà ṣe ń fàtìlẹ́yìn wọn múlẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, èyí táwọn ọmọ orílẹ̀ ohun tó yẹ kó ti wáyé tipẹ́. Nígbà tí wọ́n bá kọ̀ròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ lórí ìpinnu náà, ọ̀gbẹ́ni Moses Ọbádìtàn àti ọ̀gbẹ́ni Bukola Onífádé táwọn méjèèjì jẹ́ agbẹjọ́rò sọ pé kò sí ibì kankan nínú òfin orílẹ̀-èdè yìí tó ṣàlàyé pé kò gbọ́dọ̀ sí ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n fi kún pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti gbógun ti ọ̀kan-ò-jọ̀kan ìkọlù àti ètò táwọn onísùmọ̀mí ń pa káàkiri orílẹ̀-èdè yìí. Àìní ààbò tó wọ́n pọnyán ní ìjínigbé, ìpànìyàn lóríṣiríṣi ló ti fa àwọn ọkàn rẹ̀. Ẹ rí i pé nígbà tí ìjọba ìkọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọba President Muhammadu Buhari kí wọ́n rí ọwọ́ mú nípa àìní ààbò tó, ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà àwa rí i pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí í dojúrú. Àwọn èèyàn tó sì ṣàkíyèsí pé kí ló fà á tó fi jẹ́ pé ọwọ́ ààrẹ ò ká ọ̀rọ̀ ààbò tó wà níbí. Wọ́n ṣàkíyèsí pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ ẹlẹ́sìn, àwọn wọ̀nyí ni ò jẹ́ kí ìjọba lè gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé lákòókò láti dojú kọ àwọn tí ó ń domi ààbò Nàìjíríà wò. So after tó máa wọnú constitution la tó lè sọ wípé tọ̀ wọ́n wá fún state àti láti máa pàṣẹ ìtọ́lọ́ ìdádúró state. Tábàdẹ̀ ká wò ó kí ní yìí dà gan. Ẹ wo ilẹ̀ àwọn kánsẹ́lọ̀ ló súnmọ́ aráàlú ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, àwọn aráàlú mọ kánsẹ́lọ̀ wọn mọ ìyàwó wọn mọ̀. So ìjọba tó súnmọ́ aráàlú ju ìjọba local government ni. Tábà wá sọ pé ká ṣe state police, ó mì pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó súnmọ́ aráàlú wọ́n mú wọn káàkiri. Àwọn méjèèjì tí wọ́n gbóṣùbà fún akitiyan ìjọba àpapọ̀ àti ikọ̀ elétò ààbò látẹ̀yìn. Nígbà táwọn mẹ́rin wá látàpá gúúsù ilẹ̀ yìí, àdìgbọ́pọ̀ ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí ní ìgbìmọ̀ náà pín ipò igbákejì adarí àpapọ̀ ẹgbẹ́ NFF sí, àti pé pẹ̀lú àgbékalẹ̀ yìí yóò ṣòro láti yan adarí àpapọ̀ lẹ́kùn ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí kan náà. Nílẹ̀ òkèèrè, àwọn òṣìṣẹ́ ètò ìlera nílẹ̀ Pakistan ti ṣèkìlọ̀ pé ó ṣeé ṣe kí ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè náà kojú ìpèníjà látàrí ìlàkúrì omíyalé tó ṣọṣẹ́ lórílẹ̀-èdè ọ̀hún, nínú ètí bíi mílíọ̀nù 23 èèyàn ti fara gbá tí ẹgbẹ̀rún kan àbọ̀ sì dèrò ọ̀run. Ikọ̀ àdóòlà ẹ̀mí kò tí ì ṣíwọ́ ọṣẹ́ pẹ̀lú báwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera ṣe ní ó ṣeé ṣe kí làlúrí náà ṣokùnfà ààrùn ibà àtàwọn ìgbóná míì. Ọ̀pọ̀ àwọn tó di aláìnílé lórí ni wọ́n sùn bẹ́ẹ̀ bá dágún omi nígbà tí omi sì tún gbé ọ̀pọ̀ èèyàn lọ. Àrígbọ́ pé láti bí oṣù méjì lórílẹ̀-èdè Pakistan ti ń fojú winá ìṣòro omíyalé. Ẹ̀wẹ̀, akọ̀wé àjọ ìṣọ̀kan àgbáyé Antonio Guterres ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí ìṣẹ̀lẹ̀ náà lásìkò àbẹ̀wò tó ṣe ságbègbè tó omíyalé ti ṣọṣẹ́ ọ̀hún, níbi tó ti ṣèpàdé pẹ̀lú mọ̀lẹ́bí àwọn tó fara gbá. Ẹ̀wẹ̀, nílẹ̀ òkèèrè, olóòtú ìjọba ilẹ̀ Sweden ti sọ di mọ̀ pé òun yóò yẹ̀bá tó ń bá fìdí rẹmi lẹ́yìn ètò ìdìbò ọjọ́ ìsinmi. Ìròyìn fi ẹni pé àǹfààní àti rọwọ́mọ ẹgbẹ́ òṣèlú Moderaterna dancing mí pẹ̀lú bí àbájáde ìdìbò tó ti wáyé ṣe fi hàn pé ẹgbẹ́ òṣèlú alátakò ló ní ìjókòó tó pọ̀ jùlọ nílé aṣòfin ilẹ̀ náà. Àrígbọ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Kristiansen ni yóò padà bọ́ sí orí àga àkóso orílẹ̀-èdè náà. Àgbékalẹ̀ tó wà nílẹ̀ Sweden ni pé kí wọ́n tún àbájáde
ìdìbò kà lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kọ́kọ́ rí àbájáde ìdìbò ọ̀hún. Ó tún ṣe pàtàkì láti ṣe àkàtúnkà ìdìbò náà lọ́nà àti rí pé kò sí kọnu nǹkan ọ̀ lẹ́yìn ètò ìdìbò. Èyí ló kún ìròyìn ọjọ́ kan rí wa fún tọ̀sán òní. Ọ̀làwùmí Ọ̀làníyì lólóòtú. Aago 3 kọjá ìṣẹ́jú 15 ni kẹ́ ẹ tún pàdé wa nígbà táwọn ọmọ ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun wá fún yín. Títí ìgbà náà ẹ kú ojú lọ́nà. ẹ má ṣe dà dọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dà dọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dà dọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ìjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ìjà omi. Àfọwọ́fà ló kọnu ṣẹlẹ̀ oníyàlé. Àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ̀ o everybody ẹ wá gbọ́ òye. Ìkìlọ̀ rẹ̀ o everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dà dọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dà dọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Ọ̀gbẹ́ni kápító ńlá gbogbo ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́ ẹ jẹ́ ká jọ ṣe mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tọ́tọ́ rédíò ńlá gbogbo ẹ jẹ́ ká jọ ṣe kò ní sómìyálé. Ṣẹ́gbọ́n ẹ má ṣe dà dọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dà dọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dà dọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dà dọ̀tí sójú àgbàrá. Tó ló dára bá ṣe tán ní wàhálà oṣooṣù ẹni balẹ̀ nílẹ̀ mọ́ fún ẹjẹ́ ká kó lẹ̀ ká tún kó dọ̀tí wá drainage ó ṣe kókó kí wọ́n kó gbẹ̀jẹ̀ kó tún fẹ́ gidi gan ìjọba wa ẹ dìde aráàlú gbogbo àká máa wọ̀ ìkìlọ̀ rẹ̀ o everybody ẹ wá gbọ́ òwe ìkìlọ̀ rẹ̀ o everybody ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́. Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó. Feel the magic.